idunu nla ni tori ilo siwaju nla ni ifu ilu akure awa oloja se mo ko birin lo poju lawon to noja awon lo ni gbogbo won yen se koko fun be lo de se koko fa wa akure awo okunrin idi tinu wa fi do gidi gidi si ni yen agbe mo gba na mi dun gan tori nka te wa te pa te pa te pa la sese ri gba e inu mi dun gidi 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 si ule ise isegun ti oyinbo fun agba fomode inu mi dun gidi gidi inu ko kita ko da lapapo inu kete ye lagbe ye loja aba loja ko re patapata le dun si ko si idile kan lo loja bo ti e je pe bag cement kan lati fi ran ise ilowo gbogbo e la ma se o kere ju niyan o tori awakan na tun wa to je oga won ta fe lo si waju akure to je pe a le muju meji meta marun sile o e yan ojo ni kankan gbigba lori o tori ati murare agirigiri lati yo seun ribiribi lati yo gbe igbese nkun kan ba ti fe se lebe ka ba won se lepa ka mu cement asile lepa ka kokota lepa ka ko yanrin lepa ka dawo ketere papata leye loja lati se to re sile ke ma da mo fo ti di sise tele yo je yo jo lori ya a ma mura si ati se kia kia so ka le ka wo awon to fe gbe kuro nbi nkan re lo de sakure ibaye ka mura wa elo ni bo ti je bag cement kan lowo eyan ka ki dile kokan kan fi sile ka fi support ilosiwaju akure.